Good evening and welcome to the evening news. I am Kayode Adebayo. The Independent National Electoral Commission has assured of its readiness to conduct free, fair, and credible poll in the forthcoming governorship election in Osun State. INEC National Commissioner and Chairman, Information and Voter Education, Mr. Festus Okoye, stated this at the roundtable with the media executives organized ahead of gubernatorial poll in the state. He explained measures taken by the Commission, particularly the usage of bimodal voter accreditation system, BVAS, saying it has improved the country's electoral system. He noted the successes recorded in the recent Ekiti state governorship election, adding that the Commission will ensure that the one to be conducted in Osun is in line with global best practices. Reacting to the issue of vote buying, the National Commissioner frowned at the attitude of politicians who always like to circumvent due process, as he appealed to the electorate not to be induced by money but allow themselves to be guided by their conscience. While describing media as a critical stakeholders in the electoral process, he enjoined them to focus on the activities of the political parties with equal zeal with which they beamed their searchlight on the activities of INEC. The Minister of Agriculture and Rural Development, Dr. Mohammed Abubakar, says the ministry will support the Northeast livestock subsector with about 2 million free vaccines. Dr. Abubakar made this known in a statement by Information Officer in the ministry, Mr. Mohammed Ghana, in Abuja. He said this at the 2022 nationwide free mass vaccination campaign against transboundary animal diseases in Dadinkowa, Yamatu Deba, local government area of Gombe State. The minister was represented at the event by the Director, Federal Department of Veterinary and Pest Control and Chief Veterinary Officer of Nigeria, Dr. Maimuna Habib. He said the ministry will support Gombe State and other states in the Northeast geopolitical region with about 2 million free contiguous bovine pneumonia, foot and mouth disease, Testes ruminants, and Newcastle disease vaccines, among others. Dr. Abubakar said that livestock production was a major means of livelihood in Nigeria, which employed about 70% of Nigeria's population, helped food, nutrition, and security, as well as means of livelihood for majority of the country's rural dwellers. Parents and children have been enjoined to embrace piety, as shown in the life of Prophet Ibrahim, whose submission to Almighty Allah earned him respect from not only his family, but among humanity. An Islamic scholar, pharmacist Kamaruddin Bankole, gave the admonition shortly after taking part in an OSBC TV current affairs program, Saturday Morning Treat. Pharmacist Bankole also urged Muslims to be optimistic at all times, in as much as they remain in Islam, adding that the house should share the merriment of the festival with the needy before, during, and after Salah. He speaks further. I would like to encourage our Muslims that we should try as much as possible to study the life of Prophet Ibrahim والسلام, who is the foundation of Eid al-Adha and even Hajj. So in him, we have the best example, just like Allah says in the Quran, لَقَدْ كَانَ لَكُمْ فِي إِبْرَاهِيمَ أُسْوَةٌ. I will recommend that we should try as much as possible not to do beyond our capacity, for the fact that it is a meritorious act. Sacrificing animal is very, very rewarding, but at the same time, our Muslims should not go and borrow because they want to sacrifice animal. And when they have the capacity to do so, they should try as much as possible to spread it. They eat, the family members, their friends, and they share it among the needy ones, those that could not sacrifice the animal. I think these are very, very fundamental. Following the recent attack in Shiroro local government area of Niger State, claiming the lives of many soldiers and civilians, President Muhammadu Buhari has regretted that the war against terrorism is taking its toll on all. Condemning the act, the president described it as a direct assault on Nigeria, which will not be allowed to go unpunished. According to a statement by Garba Shehu, Senior Special Assistant to the President on Media and Publicity,
President Buhari paid tribute to the gallant men of the security forces who lost their lives in the process of defending their fatherland. Osun State Governor Mr. Adegboyega Oyetola has reaffirmed his administration's commitment to promoting qualitative health care delivery for residents of the state. Governor Oyetola, who was represented by the State Commissioner for Health, Dr. Rafiu Samatu, stated this at a two-day retreat organized by Osun State Primary Health Care Board in conjunction with the Sidani Group with the theme Integrated Primary Healthcare Service Delivery in Osun. The governor urged the health officers to keep giving out their best in their services to humanity. In their goodwill messages, the chairman of Osun State Primary Healthcare Board, Honorable Leke Ogunshola, Senior Special Assistant to the Governor on Health, Mr. Gbenga Oyebode, Executive Secretary of Osun State Primary Health Care and Development Board, Dr. Ismail Subair, among others, described the two-day retreat as timely. They said the gesture will allow stakeholders in the health sector to reassess the work done so far and project for the future. Others that spoke at the event include the representative of the UNICEF, World Health Organization, the Challenged Initiative, and the Sidani Group, among others. Nigerian youths have been enjoying to develop and acquire skills outside formal education because education in this 21st century is an avenue to strengthen the skill that will make individual useful for himself and the society. President Akinyorun Grammar School Old Student Association, Professor Emmanuel Farombi, gave the advice during his lecture titled The Value of Education, delivered during the official commissioning of a modern borehole donated by the 1982 set of the school. The University of Ibadan, who highlighted several problems militating against education in Nigeria, urged students not to cut corners but strive to study hard to be useful for the society. In their goodwill messages, Special Advisor to the Governor on Education, Mr. Jami Olawumi, who was represented by Mr. Wolusi, National President of the school, Alhaji Moshood Olagoke, among others, lauded the 1982 set for the project, saying it will bring an end to the challenges of good water in the school community. High points of the program were commissioning of the modern borehole by the National President of Akinyorun Grammar School Old Student Association, Alhaji Moshood Olagoke, cutting the cake as well as cultural dance. The Lagos Division of the Court of Appeal has sentenced Peter Nwaoboshi, the senator representing Delta North Senatorial District, to 7 years imprisonment for money laundering. Also, the court ordered that his two companies, which were the second and third respondents in the appeal, be wound up in line with Section 22 of the Money Laundering Prohibition Act 2011 as amended, and their properties forfeited to the federal government. The panel, comprising Justices Abdullahi Bayero, Obande Ogbuniya, and Peter Afe, in its judgment held that the lower court erred because the prosecution proved its case beyond reasonable doubt against the respondent. The Economic and Financial Crimes Commission had challenged the judgment of Justice Chukwujekwa Nike of the Federal High Court, which discharged and acquitted the defendants of a two-count charge of fraud and money laundering. The appeal court said a sum of 322 million naira transferred on behalf of Senator Nwaoboshi and his companies were part of the proceeds of the fraud. And on sport, ahead of this year's Women's Cup of Nations in Morocco, Ifeolu Onumonu says the Super Falcons is still the team to beat in Africa as they prepare to land a record-extending 10th continental title. The Falcons will commence the defense of their title on Monday next week against Bayana of South Africa in Group C. They will also face Botswana and Burundi. Aside Randy Wardrumstein, the likes of South Africa and Cameroon have been tipped to challenge the African champions for this year's tournament. But Onumonu remains convinced that despite recent struggles, the record champions remain the best team in Africa. Despite having just 5 caps to her name, Onumonu has found the back of the net 3 times. 2 of those came during a hard-fought qualifying game against Cote d'Ivoire, which propelled the Nigerians to Morocco. The other came in a friendly against Canada, where the Falcons were forced to a 2-2 draw by the Olympic champions.
And on the foreign scene, at least 5 people were killed and 19 injured when a strong earthquake shook southern Iran early this morning. The United States Geological Survey said the magnitude quake hit 100 kilometers southwest of the port city of Bandar Abbas in Hormozgan province. The quake struck just a minute after a 5.7 tremor. The survey says Hormozgan Governor Mahdi Dosti said the quake killed 5 people and injured 19 others. Dosti said most of the damage occurred in the village of Sahel Coast, close to the epicenter. And that ends the evening news on OSBC TV. Please join us at 7 for major reports. Good evening. It is our duty that we owe to our great dear motherland to enhance her and to boost her in the eyes of all the world. Egalitarianism is our national watchword. Equality of good fortune must be to each sure reward. Liberty and brotherhood are the goals for which we'll strive, plus progress, plus plenty, and all the good things of life. Up, up, Nigeria, and take thy rightful place. It is thy birthright and thy destiny, Africa's leading light to be. Security and You on OSBC TV celebrates 1 year on air. The biggest TV sensitizing and alert programs in the Southwest on the biggest television, OSBC, celebrates its 1 year on live transmission. Stakeholders in the realm of security will deliver papers on various topics bordering on security issues. Fundraising of 10 million naira is part of the program to establish a mini studio for Security and You. The special program is scheduled to hold on Monday, the 4th of July in the morning at Corporation's Open Studio Arena. Chairman and the Chief Launchers are Honorable Taufik Badmus, representing Oshogbo State Constituency at Osun State House of Assembly, and Professor Oluaina, while DG OSBC Conglomerate Mr. Abdulrashid Folami is the Chief Host. Announcers, Organizing Committee.
lẹ́ àsìkò pọ̀pọ̀ sísìn ìpín ọ̀sẹ̀ ìròyìn ìrọ̀lẹ́ ọ̀la mú wa fún yín Ọláwùmí Ọláníyì lórúkọ mi. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti fìdí ìgbáradì rẹ̀ múlẹ̀ láti ṣètò ìdìbò tí kò nílẹ̀ jàǹbá kan nínú lásìkò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù táwa nínú rẹ̀ yìí. Alámòjútó àjọ elétò ìdìbò nílẹ̀ yìí àti alága ìgbìmọ̀ tó wà fétò ìlanilọ́yẹ̀ àti fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípa ètò ìdìbò ọ̀gbẹ́ni Festus Okoye ló sọ èyí di mímọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ tó wáyé fáwọn oníròyìn tájọ náà gbé kalẹ̀ ṣáájú ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípìnlẹ̀ yìí. Ó ṣàlàyé pé ọ̀kan ọ̀jọ̀kan ètò làjọ náà ti gbé kalẹ̀ láti lè jẹ́ kétò ìdìbò ọ̀hún kẹsẹ̀ járe níbi tá a ti rí ṣíṣe àmúlò ẹ̀rọ ìgbàlódé èyí tó ń ṣàfihàn ojúlówó olùdìbò èyí tó ti mú àyípadà bá ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé nípa àṣeyọrí tí àjọ náà ṣe nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípìnlẹ̀ Èkìtì lẹ́nu lọ́lọ́ yìí ló ti fi kún pé àjọ ọ̀hún yóò rí dájú pé ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun wáyé níbàámu pẹ̀lú tàwọn orílẹ̀-èdè àgbáyé. Nígbà tó ń fèrò rẹ̀ hàn lórí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ríra àti títa ìbò, ọ̀gá àjọ elétò ìdìbò ilẹ̀ yìí bẹnu àtẹ́ lu ìṣesí náà tó wáyé látọwọ́ àwọn olóṣèlú tí wọ́n ń wá gbogbo ọ̀nà láti ra àwọn olùdìbò kí wọ́n lè jáwé olúborí, àmọ́ tó rọ àwọn aráàlú láti má gba àwọn olóṣèlú náà láàyè láti fi owó ra ẹ̀rí ọkàn wọn. Nígbà tó ń ṣàpèjúwe àwọn oníròyìn gẹ́gẹ́ bí lájọlájọ tó ṣe pàtàkì fétò ìdìbò, ó rọ àwọn oníròyìn láti máa ṣàfihàn jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Mínísítà fọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè agbègbè ọ̀mọ̀wé Mohammed Abubakar ti sọ pé iléeṣẹ́ náà yóò ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ nǹkan ọ̀sìn lápá ìlà oòrùn àríwá pẹ̀lú ìpèsè abẹ́rẹ́ àjẹsára bílíọ̀nù 2 lọ́fẹ̀ẹ́. Ọ̀mọ̀wé Abubakar sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó wá fi ti òṣìṣẹ́ ètò ìròyìn iléeṣẹ́ náà ọ̀gbẹ́ni Mohammed Gana fọwọ́ sí l'Abuja níbi ètò ìpolongo lórí ìtọ́jú àwọn nǹkan ọ̀sìn káàkiri tó wáyé níjọba ìbílẹ̀ Dadungowa nípínlẹ̀ Gombe lẹ́yìn tí jẹyọ. Mínísítà ẹni tí ó darí ẹ̀ka tó wà fún ìtọ́jú àwọn nǹkan ọ̀sìn dókítà Maimuna Habib ṣojú fún ṣàlàyé pé iléeṣẹ́ náà yóò ṣe àtìlẹ́yìn fún ìjọba ìpínlẹ̀ Gombe àtàwọn ìpínlẹ̀ yòókù lápá ìlà oòrùn àríwá pẹ̀lú abẹ́rẹ́ àjẹsára bílíọ̀nù 2 àtàwọn èròjà míì tí yóò wà fún àmójútó àwọn nǹkan ọ̀sìn. Dókítà Abubakar sọ pé nǹkan ọ̀sìn jẹ́ ìkan lára ohun táwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ní èròǹgbà èyí tí wọ́n ti ń kópa nínú ètò kan tàbómìí láti lè tó sì jẹ́ ìdá 70 nínú 100 nǹkan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń ṣèrànwọ́ fún oúnjẹ aṣaralóore àti ìpèsè oúnjẹ pàápàá jùlọ fún ipò àwọn tí ó wà ní ìgbèríko. Onímọ̀ nípa ẹ̀sìn Islam kan nílẹ̀ yìí tó tún jẹ́ apòògùn òyìnbó Ustaz Kamarudeen Bankole ti gba àwọn òbí àti àwọn ọmọ wọn nímọ̀ràn pé kí wọ́n tẹ̀lé ẹ̀kọ́ lábẹ́ tí ìgbé ayé Ànábì Ibrahim fi kọ́ ni èyí tí ó ní kò di àbá ìgbàgbọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìfaradà tó padà di ohun tí ó kó iyì àti ẹ̀yẹ bá àti ìdílé rẹ̀ lápapọ̀. Ustaz Kamarudeen gbámọ̀ràn yìí kalẹ̀ ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ sí iléeṣẹ́ yìí tá a mọ̀ sí Saturday Morning Trade. Ustaz Bankole tún rọ àwọn mùsùlùmí pé kí wọ́n máa ní ìgbàgbọ́ tó fẹsẹ̀ rinlẹ̀ nínú Ọlọ́run mọ́ gbogbo ìgbà. Bákan náà ló tẹnumọ́ pàtàkì kí àwọn èèyàn kó ṣọdún iléyá pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó sọ̀rọ̀ síwájú sí i. Ká kọ́kọ́ wo irú ìgbésí ayé tí Ànábì wa Ibrahim alayhi salatu wasalam tó gbé, torí pé òun ní ìpìlẹ̀ ọdún iléyá tá à ń ṣe léni. Ànábì wa Ibrahim alayhi salatu wasalam ó jẹ́ nìkan tí ó mọ́ tí ò kì í ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí tó bí ẹlẹ́bọ ni wọ́n, kò bá wọn ṣe ẹbọ. Eléyìí gangan ní ìpìlẹ̀ tó yẹ kí gbogbo mùsùlùmí dìmú pé wọn ò gbọ́dọ̀ bá mi nídìí ẹbọ. Ẹran iléyá tá a fẹ́ pa, a fẹ́ kó jẹ́ wípé nǹkan tá a bá lágbára ní ká ṣe. Àwọn nǹkan tí a bá tí ì lágbára, àsìkò míì máa dé tọ́lọ́run máa kẹ́ wa láti ṣe. Ẹni tọ́lọ́run bá wá kẹ́ tó mọ̀ pé Ọlọ́run kẹ́hùn fáàmọ́ bí ní mọ́tẹ̀rọ̀bík for adis oore tọ́lọ́run bá ṣe fún yín, Ọlọ́run náà fẹ́ kí ẹ ná fún òun nínú rẹ̀. Tọ́lọ́run bá kẹ́ wa, ẹ jẹ́ ká pa ẹran tó lálàáfíà. So nínú àwọn ẹran tá a wá pa yìí, ká
ká jẹ ń bẹ̀ ká sì fún àwọn èèyàn wa tí wọ́n wá kí wa ká fún wọn jẹ àwọn tí kò ní láwùjọ ká fún wọn ká sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká má fi ọdún tá à ń ṣe ká tún má fi ṣe Ọlọ́run. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti fìdí ìfarajìn ìjọba rẹ̀ múlẹ̀ láti túbọ̀ máa pèsè ètò ìlera tó pójú owó fáwọn èèyàn ìpínlẹ̀ yìí. gómìnà Oyètọ́lá ẹni tí kọmíṣánná fẹ́tọ̀ ìlera dókítà Rafael Samatu ṣojú fún sọ èyí di mímọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì tí àjọ elétò ìlera alábọ́dé nípínlẹ̀ Ọ̀ṣun ṣe agbátẹrù rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ kan tí wọ́n pè ní Sidani Group pẹ̀lú àfojúsùn lórí ètò ìlera alábọ́dé. gómìnà Oyètọ́lá rọ àwọn òṣìṣẹ́ elétò ìlera pé kí wọ́n má ṣe káàárẹ̀ nínú ojúṣe wọn lórí àmójútó ètò ìlera aráàlú. nínú ọ̀rọ̀ ìwúrí alága àjọ elétò ìlera alábọ́dé nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀nàrẹ́bù Lékè Ògúnṣọlá ó dámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ìlera ọ̀gbẹ́ni Gbénga Oyèbọ̀dé. akọ̀wé àgbà àjọ elétò ìlera alábọ́dé nípínlẹ̀ yìí dókítà Ismail Busari àtàwọn míì ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì náà gẹ́gẹ́ bí èyí tó bọ́ sásìkò. wọ́n ṣàlàyé pé ètò náà yóò fáwọn lájọ lẹ́ka ètò ìlera láǹfààní láti mọ àwọn iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. lára àwọn tó tún sọ̀rọ̀ níbi ètò náà láti rí aṣojú àjọ UNICEF, àjọ elétò ìlera lágbàáyé àtàwọn àjọ míì. alága ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ girama Akin-Ọ̀run Grammar School ọ̀jọ̀gbọ́n Emmanuel Farumbi ti gba àwọn ọ̀dọ́ níyànjú láti tún kọ́ iṣẹ́ ọwọ́ yàtọ̀ sí ẹ̀kọ́ ìwé nítorí pé ẹ̀kọ́ ìwé lásìkò táyé òde òní tọ́làjú jẹ́ ara àmúgbòòrò iṣẹ́ ọwọ́ tó mú kí àwùjọ kó túbọ̀ dúró rè. ọ̀jọ̀gbọ́n Farumbi sọ èyí lásìkò tó ń gbé ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ kalẹ̀ nígbà tó ń ṣí kàngádẹ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde Akin-Ọ̀run Grammar School tọdún 1982 ṣe ti gbé kalẹ̀ fún ilé ẹ̀kọ́ náà. olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì ìlú Ìbàdàn náà wá mẹ́nubà ọ̀kan òjọ̀kan ìpèníjà tó ń kojú ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí tó sì rọ àwọn akẹ́kọ̀ọ́ láti túbọ̀ gbájúmọ́ ẹ̀kọ́ wọn kí wọ́n bá lè wúlò láwùjọ. nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀gbẹ́ni Jamiu Ọláwùmí ẹni tí ọ̀gbẹ́ni Awolusi ṣojú fún alága ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde náà lórílẹ̀-èdè yìí Alhaji Moshood Ọlágòkè àtàwọn míì mọrírì ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde tọdún 1982 fún iṣẹ́ àkànṣe tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àlàyé pé iṣẹ́ náà yóò fòpin sí ìpèníjà àìrómi tó mọ́ gaara lò tí iléèwé náà ń kojú. lára ohun tó wáyé níbi ètò náà níbi olórí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde náà nílẹ̀ yìí Alhaji Moshood Ọlágòkè ṣe sísọ lójú kàngádẹ̀rọ̀ ìgbàlódé náà gígé àkàrà òyìnbó àti ijó ìbílẹ̀. ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó kalẹ̀ sílùú Èkó ti pàṣẹ kí sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Delta kó lọ́ọ́ máa gba atẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n fọ́dún 7 látàrí bó ṣe jẹ̀bi ẹ̀sùn fífẹ̀yìn pinwó aráàlú èyí tí wọ́n fi kàn án. bákan náà ilé-ẹjọ́ tún pàṣẹ pé kí àwọn iléeṣẹ́ méjì tó jẹ́ olùjẹ́jọ́ kejì àti ìkẹta náà wà ní títìpa ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà. bẹ́ẹ̀ ni kí ìjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé àwọn dúkìá tó bá ní. nígbà tó ń gbé ìdájọ́ wọn kalẹ̀ onídàájọ́ Abdullahi Bayero, Ọbande Ogboniya àti Peter Afen sọ pé olùjẹ́jọ́ rò pé òun gbọ́n ju ara òun lọ tó sì tún fẹ́ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti jẹ ilé ẹjọ́ lẹ́sẹ̀ kó bá lè má jìyà lábẹ́ òfin. àwọn rántí pé àjọ EFCC fẹ̀sùn kàn onídàájọ́ Chukechukwu Aneke tílé ẹjọ́ ga ìjọba àpapọ̀ pé ìdájọ́ tó gbé kalẹ̀ èyí tó fi ní olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án lẹ́jà ń bá kàn nínú. ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wá sọ pé owó tó tó mílíọ̀nù bíi okòólélọ́ọ̀ọ́dúnrún-ó-lé-méjì náírà ni wọ́n fi ṣọwọ́ lórúkọ sẹ́nẹ́tọ̀ Nwabose àti iléeṣẹ́ rẹ̀ láti fi taari ìgbẹ́jọ́ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tí ó sì jẹ́ ara ẹ̀sùn ìpàsípààyàn tí wọ́n fi kàn án. lórí ìròyìn eré ìdárayá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà tọdún yìí táwọn obìnrin tí yóò wáyé ní Morocco Ifeomu Onunomo ti sọ pé òun ò lè fi ọwọ́ rẹ̀ gbáyà pé ikọ̀ Super Falcons yóò gbégbá orókè níbi ìdíje náà tí yóò wáyé ní ọ̀túnla níbi tí wọn ó ti wá kò pẹ̀lú ojúgbà wọn Banyana ti South Africa ní ìpín kẹta tí wọ́n wà yàtọ̀ sí ikọ̀ ti Randy Wandrum. ikọ̀ agbábọ́ọ̀lù bíi South Africa àti Cameroon náà ti lérí lẹ́ka láti jẹ́wé akíwọ́wọ́
fún ikọ̀ àgbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí. Lórí ìròyìn eré ilẹ̀ òkèrè ó kéré tán èèyàn 5 ló ti dágbére fáyé tí èèyàn 19 sì farapa lásìkò ilẹ̀ rírì tó wáyé lápá gúúsù ilẹ̀ Iran láfẹ̀mọ́jú òní. Iléeṣẹ́ tó wà fún àyẹ̀wò ní ilẹ̀ Amẹ́ríkà sọ pé ilẹ̀ rírì náà já tó bí 100 kìlómítà lápá gúúsù àríwá Bandar Abbas lẹ́kùn Amozgan. Iléeṣẹ́ náà sọ pé gómìnà Amozgan Ahmad Dossi fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ rírì náà dẹ̀mí èèyàn bíi 5 légbodò tí èèyàn 19 sì farapa. Dossi ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn ibi tó bàjẹ́ ló jẹ́ abúlé Sayed Post. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ alágo 8 àbọ̀ alẹ́ nígbà tá a mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà. Ẹ kú kalẹ̀.
mà ní Òṣùpá eléyìí ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa yìí káàbọ̀ sórí ètò wa yìí lónìí o níbi tá a ti ń jábọ̀ àwọn ìpàdé ìfikùnlukùn eléyìí tó ń wáyé fún ìtẹ̀síwájú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣàkóso gómìnà wa Alhaji Isiaq Adégbóyèga Oyètọ́lá mo kí wa lẹ́ẹ̀kan sí o pé àkó àmójúbà ètò yìí lónìí tó ìpàdé ìfikùnlukùn tá a wá jábọ̀ fún wa lórí ètò yìí lónìí ni eléyìí tó wáyé láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn àgbààgbà ẹgbẹ́ ohun àwọn ọmọ ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù kìíní nílùú Ìbòkun níjọba ìbílẹ̀ Òbòkun nípìnlẹ̀ Ọ̀ṣun. ìgbà yìí dá ó má dùn ó láàrin ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà rí jẹ́ fún wa. lọ́jọ́ tá à ń wí alágẹ̀gbẹ́ APC níjọba ìbílẹ̀ Òbòkun ọ̀gbẹ́ni Ọmọnìyí Olúìdé ló kọ́kọ́ ṣíde ìpàdé ìfikùnlukùn ọ̀hún ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́n tí alágẹ̀gbẹ́ APC níjọba ìbílẹ̀ Òbòkun sọ. APC ẹ jẹ́ kó rí gàgàrà àti mọ́kè ní Èkìtì àtẹ́kùn ẹ̀bí tẹ́tẹ́ kí ẹjẹ́ sọ̀rọ̀ APC àdàfo yìí o ẹgbẹ́ yìí ẹgbẹ́ ètò ni nínú APC a máa lọ wájú ni a ò ní rẹ́yìn o ẹjọ́ gbogbo àwọn èèyàn wa tó bá sáko lọ lórí àwọn míì wọ́n lè fi ráìsì tán àwọn míì wọ́n lè fi gàrí tán ọlọ́run jẹ́ gbogbo owó ìyá o ìbá àwọn èèyàn ní sọ̀rọ̀ ìbò ti gbé ìbò ti súnmọ́ ìyá náà máa yọ̀ lágbára ọlọ́run bí orin tí ẹnìkan kọ náà ẹ̀ka onígbà tá a bá dìbò tán o ẹ̀ẹ́dì máa lò wá tá a bá dìbò tán o. àwọn alága kanṣu ìyẹn alága Òbòkun East àti alága Òbòkun Mother Council náà gbẹ̀yìn níbi ìpàdé ìfikùnlukùn ọ̀hún níbi tí àwọn méjèèjì ti gbóṣùbà fáwọn ọmọ ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ Òbòkun tí wọ́n sì tún gba gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nímọ̀ràn ẹ jẹ́ ká jọ gbọ́n tí àwọn alága méjèèjì wọ̀nyí sọ ní sísẹ̀ntẹ̀lé. mo kí ọlọ́run ọba mo kí lídà wa ẹ̀rọ ìtì lóye gbogbo ọmọ lẹ́dà orin méjì péré àwa kan sára sọ̀rọ̀ ọba àwa kan sára sọ̀rọ̀ ọba ọba tí olùwàdúrà ti wá àwa kan sára sọ̀rọ̀ ọba àwa kan sára sọ̀rọ̀ ọba àwa kan sára sọ̀rọ̀ ọba ọba tí olùwàdúrà ti wá àwa kan sára sọ̀rọ̀ ọba. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àràsá àdẹ́kùnfẹ́, ìjìnlá òwe wà lọ, ó yẹ ká dúpẹ́. Lẹ́yìn ìgbà tá a ti di Ọlọ́run, tá a kí àwọn ọ̀gá wa, tá a bẹ̀rẹ̀ sí ẹ̀mí ìmoore wò sí Ọlọ́run ọba tó dá wa. Ọ̀rọ̀ mẹ́ta ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́ ìdúpẹ́ ni. Torí wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́. Torí pé ní ọjọ́ tí gómìnà wa ẹ̀wù wà lórí ẹ̀ ṣe dáadáa. Wọ́n dẹ̀ gbé gbà ó káre fún wa ní Òbòkun. Pé àjùmọ̀jú àṣẹ dáadáa. Torí pé àwọn ẹni ẹ̀tàn, àwọn ẹlẹ́gàn, àwọn arítẹnimọ̀ wí. Àwọn òjẹ́lé ewu wọ́n ti fẹ́nu bàbò fún àtòkò ìkújẹ́ kó tó lọ́jọ́ yẹn. Àmọ́ nígbà tí gómìnà dé tó wọlé tó wòkè tó ní ìlú wo la wà tá a ní Ìbòkun nílùú Òbòkun ni. Ó ní iná sọ fún ìdílé àwọn asọ̀mù pé ọ̀gá wa gómìnà mọ̀rì ò lẹ́rí
tí rí kankan pé nígbà tá a bá máa dìbò wa tá a bá dìbò yẹn tán àwa ti sọ fún gómìnà orin tá a máa kọ ẹ̀rí ilẹ̀ ẹ̀ lọ ẹ̀rí ilẹ̀ ẹ̀ lọ ẹ̀rí ilẹ̀ ẹ̀ lọ tá a bá dìbò náà ẹ̀rí ilẹ̀ ẹ̀ lọ. Iṣẹ́ tí mo wá fẹ́ fi àwọn táwọn ń bì ọkàn wa ti balẹ̀ pé ìbò yìí kọ́lá ló wà ń bì. Àmọ́ bó ní ìta fẹ́ jì afẹ́ kó dáàbò tàtẹ̀yìnwá lọ ìyẹn ni pé ó kù ọ̀sẹ̀ mẹ́ta iṣẹ́ ti wá dé báyìí. Iṣẹ́ tí gbogbo wa máa jẹ fún ọdún mẹ́rin tó ń bọ̀ tá a ti ń ṣe láti jọ ìgbìyànjú ọ̀sẹ̀ mẹ́ta tó kù yìí ó dàbí ẹ̀ o. Tá a bá ti wá kúrò bí àwa tá a lọ́mọ tá a lọ́mọ ọmọ tá a níyàwó tá a lọ́rẹ̀ẹ́ tí àbójú kò ti wà ìbò tí wọ́n ti fọkàn balẹ̀ ẹ jẹ́ a máa sọ fún wọn ìdí tí wọ́n fi dùn bóyá tọ́lá ìjọba àlàáfíà ìjọba tó ń fẹ́ ìdàgbàsókè ìjọba tó ń fẹ́ lọ síwájú ìjọba tí ó ṣe dáadáa tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì ká máa polongo ẹ̀ fáwọn èèyàn á dẹ̀ jẹ́ kó yé wọn nítorí pé ọlọ́run jẹ́ ayé àpàdà sẹ́yìn ibi tí a bá lu ilé pẹ̀lú bí nǹkan ṣe rí lásìkò gómìnà wa tó ṣe tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì ọkọ̀ ó balẹ̀ dáadáa wọ́n bá wa sọ́jọ́ kan wá tó bá tó rẹ̀ dàgbàsókè ni wọ́n fi ká bọ̀ kábalẹ̀ a dẹ̀ fẹ́ sọ fún ìrọ̀kẹ́ àwọn gómìnà láyé sábọ̀ yẹn gbọ́dá wọ́n yí parọ́ o tó bá fi lè sọ̀rọ̀ wọn á ṣe ni ẹjọ́ abẹ̀yìn arọ̀yìn ẹ jẹ́ ká mú iṣẹ́ ẹgbẹ́ náà gbogbo. APC àwọn tó wọlé lánàá ní Èkìtì state àṣẹṣẹ́tọ́ ni o àjòkó tó nira o iṣẹ́ ti bẹ̀rẹ̀ o àwọn ní bá ní bínú ìdí àbẹ̀hán ọ̀lẹ́ ètò ṣe pàtàkì fún wa ni pé July 16 ló máa dọ̀rọ̀ lẹ́kì àná máa rí ìlú kí àná máa sọ fún ẹlẹ́ ètò ṣe pàtàkì jù àìkàpé ilé àkàpé tára wa jí ni ojúlé sọ́júlé la máa yà ojúlé sójúlé yàrá sí yàrá gbogbo wa náà la mọ iṣẹ́ tí takuntakun tí gómìnà wa ti ṣe Oyètọ́lá wọ́n bá yàrá fún ní 3,000 wọ́n ní kèsè pé bẹ́ẹ̀ kíní kan ló máa ṣẹlẹ̀ tẹ́ bá ti dìbò ẹ̀jẹ̀ arántí gbogbo wa tá a gbọ́ oúnjẹ lérí oúnjẹ lérí oṣooṣù náà gbà ẹni tó gbà lónìí àgbà lọ́la ẹni tó gbà lọ́la bá a ṣe ń pín káàkiri yẹn mo dẹ̀ níbi ní ìgbélé ọ̀pọ̀lọpọ̀ wa nígbà náà la ló jẹ lórí ẹ̀gbà so ẹ dákun ṣé 3,000 tó máa fún wa lọ́dọ̀ pé ló wá tó jẹ lórí ta ń gbà ká fún wa máa gbà lọ àwọn ètò kan tó ti ṣe é ṣe tó yẹ pé tí a bá wọlé ẹlẹ́ẹ̀kejì àwọn bàmọ́ mọ̀mọ́ kan wà mí tó ń dàgbà tí mo mọ̀ pé orúkọ wọn ti wà láwọn tó máa gba stipend kéékèèké ẹ̀ ó ṣe pàtàkì fún wa pé gómìnà wa wọlé so mọ̀mọ́ wa torí ẹ̀yin ni bo nígbà mo mi wo tẹlifíṣàn lánàá mọ̀mọ́ kan 100 years ọgọ́rùn-ún ọdún ó gbé káàdì ẹ̀rọ ó kí tó gba ballot paper tó lọ dìbò sẹ́wọ̀n ẹgbẹ́ òwúrí nìyẹn wọ́n àtàjẹ́ kéékèèké ẹ̀jọ̀ ọlọ́run wà lọ́wọ́ o ọ̀dì sísìn inú dídùn làbẹ̀ àṣẹ o ẹgbẹ́ àwọn wá sí ibà àwọn bọ́gà yọ o. lẹ́yìn èyí ni àwọn àgbààgbà ẹgbẹ́ APC tó wà níjókòó níbi ìpàdé ìfikùnlukùn náà sọ̀rọ̀ kí lohun tí wọ́n sọ ní sísẹ̀ntẹ̀lé. special adviser mi yóò yà mí lẹ́nu o. tí wọ́n bá ní èèyàn ní capacity ìyẹn ni pé tí èèyàn ní agbára láti fi mobilize láti fi organize ẹja pàṣọ fún wọn ní oṣù. aláti dúpẹ́ ní ọwọ́ ẹ̀ mo fẹ́ bẹ̀ wá nínú ìbòkun wọ́ọ̀dù mo fi ọlọ́run bá bẹ gbogbo leadership ẹgbẹ́ láti wákàtí ìlọ gbogbo alágbọ́dọ̀ jọ ṣiṣẹ́ fẹ́gbẹ́ o torí nǹkan tí mo rí lónìí tí n bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa kọjá lọ ni ṣùgbọ́n ṣé àtìgbà tó ti di honorable ni àtìgbà tí ọlọ́run tún fi ṣe ẹ́sẹ̀ fún wa ó yẹ ká dúró tí ká máa ṣàdúrà fún un ànàdúrà wa gbà lórí ẹ̀ lágbára ó rántí
láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn àbọ̀sẹ̀ kẹta a lọ ṣèpàdé kan pẹ̀lú gómìnà ṣe mọ̀ pé ẹlòmíì tó bá jẹ́ pé kọmíṣánná tàbí tó bá jẹ́ special adviser a máa wò pé ibo lọ̀gá mi ń rò ibo lọ̀gá wà òun ò ní lè sọ ẹ̀dùn ọkàn tiẹ̀ nǹkan tó sọ wájú gómìnà lọ́jọ́ yẹn lójú ẹ tó lè sọ àní ọ̀rọ̀ bí òbòkun ṣe máa ní lọ síwájú bá ṣe máa win election ló bá gómìnà sọ ó wà bẹ́ẹ̀ and leadership wà bẹ́ẹ̀ alága wa tó wà lórí ìjókòó náà tó wà bẹ́ẹ̀ jọ yìí ìgbà tó sọ̀rọ̀ mo ní bí gómìnà ṣe ń wò mo ní ọlọ́run ti pọ̀ òbòkun lé àní agbára ọlọ́run wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òṣèlú ni o bí mo ṣe ń wò ó ẹ̀ṣẹ̀ kánsílọ̀ lèmi ń wò báyìí o ibi tó lọ ọlọ́run àti ìdílé bẹ̀rẹ̀ olú mi dùn mo bẹ̀ wọ leadership mo tún bẹ̀ wọ́n ní ìbòkun wọ́ọ̀dù nítorí ìbò tó ń bọ̀ yìí Oyètọ́lá máa win o. ó sọ kẹ́lí kan fún Oyètọ́lá ń jọ ẹ̀ ńgbà tí mo kúrò lóko ó wá ní tòótọ́ mà ní. ó ní gómìnà ó ní Mr. gómìnà ó ní ṣe ara wa là ń ṣe o. ó ní díke ní Ìbàdàpá ó ní wọ́n sọ pé ẹ ti ṣe gómìnà ó ní ṣe ara wa ní o. àyẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ti wá ní o. akọ̀fẹ́ ẹ̀yìn lé akọ̀ máa fi bẹ̀rẹ̀ ìbò yìí ní agbára ọlọ́run gómìnà wa máa wí lò. mo fẹ́ kí ìbòkun wọ́ọ̀dù nítorí ẹni tó wájọ́ tí ẹ bá wájọ́ tí gómìnà bá wá àbí tá a bá ń tanra wa lókù ìdajì àwọn tó wà bẹ́ẹ̀ yẹn yí ìbòkun ni o. mo kì í o ìdajì tí mo rí ń jọ yẹn ìbòkun wọ́ọ̀dù ni o àti àwọn ìyá àti bàbá oníbẹ̀ ṣe sáré lọ sí sókè tẹ́sà ọlọ́run ọba kan yín lé ẹ̀pọ̀n leadership lé ẹ̀pọ̀n ẹgbẹ́ lé ẹ̀yà wa ọlọ́run àkan yín lé. pírẹsidẹ́ǹtì wa ti tó pírẹsidẹ́ǹtì wa ẹ̀jẹ̀ kí gbogbo wa ká dìbò tó kún kẹ́kẹ́kẹ́kẹ́ ọmọ Yorùbá tó bá tó lòún sáré lọ bìkan láti dìbò bá wà lọ́wọ́ máa lé Yorùbá ní. Tinubu làárẹ̀ wa o bẹ́ẹ̀ lọ. ẹgbẹ́ ẹjẹ́ àfi ọkọ̀ kan sí ẹgbẹ́ àwa ló láyọ̀ lọ́sùn ààrẹ rìn ayọ̀ lọ́sùn ẹ jẹ́ ká ṣe bí ìtàtẹ̀yìnwá ẹjẹ́ àgbà wọn síta ògbógun a ní ìdìbò yìí káwa náà lè dẹnu ọ̀rọ̀ Ọlọ́run á fún wa lọ́rọ̀ sọ Ọlọ́run á fún wa lọ́rọ̀ sọ lẹ́yìn ìjọ tá a bá dìbò tán a wà á yayọ̀ ìṣẹ́gun níbi a wà á yayọ̀ ìṣẹ́gun níbi ọ̀rọ̀ ó gbà fún wa o ẹ̀ lájọ́ o ayọ̀ yóò ní bàjẹ́ o. ẹjọ́ ọmọ onígbẹ́kẹ̀lé kan nínú ìbòkú torí ìbò tó ń gbé wá láti ìbòkú òun ló ń gbà wàhálà ẹjọ́ ẹ bá wa ṣiṣẹ́ gidigidi ní ìbòkú ṣé ẹ mọ̀ pé ọmọ yín ni oyin ti lóye ọmọ yín ni oyin ti lóye àrólé gómìnà ni o ọmọ lójú gómìnà ni o ẹjọ́ ọmọ fi Ọlọ́run bẹ̀ yí ìbò yín ẹ bá fi tí oyin ti lóye lẹ́yìn àti gómìnà ẹ má dojú tí o oyin ti lóye ti rò yín yín débi pé ìbò ilẹ̀ yìí tó bá jẹ́ 20,000 nípa ẹni 19,500 sọ́wà sọ́wà àríwá àbí òbí bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ẹgbẹ́ bá gbà. àgọ́ àwọn obìnrin ló di ìbò tí ẹ bá máa wọ àwọn ìjókòó yìí nígbà míì tá a bá fẹ́ jó ìjókòó yìí àwọn obìnrin náà wà nídà ẹ̀ máa pè wọ́n tí ẹ bá ti fẹ́ rìnrìn àjò ẹ̀ ká máa wo bí obìnrin bíi 3 mẹ́rin ní orí àìsèkù níbí. APC lọ́rọ̀ àwọn obìnrin nínú ayé ìyàwó mi ní òkú ojú òtí yìí sì wá ẹ̀wọ́n sọ̀rọ̀ látàgbà pé ìbò APC ọ̀dì àti wọlé lẹ́kìtì lágbára Ọlọ́run náà tí Oyètọ́lá náà á di àwọlé ọ̀nà táàbì ìbò yìí táàbì wọlé ó wà lọ́wọ́ gbogbo wa torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti yajúdé káàkiri ojú òní ti gbogbo wa o ní agbára Ọlọ́run Oyètọ́lá máa wọlé ẹlẹ́ẹ̀kejì kíní fọ́tàkà ìtọ́níkà lọ́ọ̀gbà ẹ̀dàpọ̀ ẹ̀jọ̀ gba àwọn ọmọ tó bá ṣe tó bá ti gbé wá sí ọ̀dọ̀ wa sẹ́fítà ní sẹ́tà ti wọ̀dù àwọn ti gbogbo peter wà yìí káwọn ọmọ ọmọ lọ síbẹ̀ kọ́dọ̀ ọmọ ọ̀gá ṣàdédé tí gbogbo àwọn ará ibi mi gbà dágbára Ọlọ́run APC ni wọ́n fi ṣiṣẹ́ fún wọ́n ṣe fún wọn máa náwó
wọn tó ká máa fi mọ́tò kó wọn lọ ká máa fi mọ́tò kó wọn nígbà tó bá di ọjọ́ ògùn APC wọn fi ṣiṣẹ́ tó. orí ẹgbẹ́ yìí ó dá ọ̀dàlẹ̀ lọ́jọ́ ìbò orí ẹgbẹ́ yìí ó dá ẹ̀ ń gbowó gbàrà ìfù ọ̀dàlẹ̀ lọ́jọ́ ìbò orí ẹgbẹ́ yìí ó dá. ṣé mọ̀ pé àwọn Èkìtì wọ́n ti dìlífà ọ̀dọ̀ wọn ohun ẹ̀rí ẹ̀ wí. Wọlé Oyètọ́lá ti wọlé ṣùgbọ́n a gbọ́dọ̀ dìlífà ìbòkun níbí ìbòkun bí a gbọ́dọ̀ dìlífà rẹ̀ gbogbo ìbòkun a gbọ́dọ̀ dìlífà rẹ̀ gbogbo Ọ̀ṣun a gbọ́dọ̀ dìlífà rẹ̀ 4+4 ó gbọ́dọ̀ di 8 4+4 Oyètọ́lá ó gbọ́dọ̀ di 8. ẹ̀jẹ̀ kójú ti bàbá wa ojú ti lórí ojú òní tì ní o. ẹ̀jẹ̀ kójú ti APC ojú òní tì ní o. ó kù ní ìwọ́n rò ó. ṣé àmọ̀ pé Èkìtì wọ́n ti ṣe tí wọ́n báyìí. wọ́n rí tí wọ́n ṣe. tá a máa rí tí wọ́n ṣe. ṣé àmọ̀ wípé ẹ̀yin lẹ́lẹ́rìí nǹkan wọ̀nyí. àwa lẹ́lẹ́rìí nǹkan wọ̀nyí ọwọ́ wa ló wà o. láti ìgbà tí Oyètọ́lá ti di gómìnà ẹgbẹ́ ló kọ́ máa yìnbọn pàùpàù káàkiri àárín ìgboro. ṣé à ń sùn àsùnwó ilé kíkà àbí à ń sùn àsùnwó ilé kíkà? ẹ̀jọ̀ á fi tí kò bí Ọlọ́run bẹ̀ ní ẹ má jẹ́ kí á ń kó àwọn jàǹdùkú wọlé. ẹ má jẹ́ owó tí Túlásì gbà kó mọ̀lẹ́ náà. àní sí nǹkan ṣe o. ìjọba ká ṣiṣẹ́ síbi tí àwọn aráàlú ti máa jàǹfààní ẹgbẹ́ wa ló ń túlù ṣe àbújẹ́bùdànù ní tiwọn tó ń jẹun ó parí wọn ìtúlù ṣe o tó bá ti gbówó alágbówó wọn o. ó ní àwọn àgbàlagbà wá ní ẹrú kan ọlọ́kùnrin gbígbà ìlú ogójì lóko. àwọn àfihàn tó bá yẹ kí a jọ ṣe ẹ jẹ́ kí a jọ ṣe kí Oyètọ́lá tó lè wọlé. Oyètọ́lá bá jẹ̀ máa wọlé kí ó kò dún local government tó jẹ́ kan nínú ìbò tó máa Oyètọ́lá wọlé. káwọn àwọn ìbáṣe àwọn tó ti ṣe síwájú. tó bá jẹ̀ máa wọlé ọlọ́ọ̀ni ní ká fi gbé sí ìgbà olókùn wa. lẹ́yìn gbogbo atótónu wọ̀nyí láṣojú gómìnà níbi ìpàdé ọ̀hún ẹni tí tún ṣe olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ ará ìlú àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀nàrẹ́bù Ọlátúbọ̀sún Òyìntìlóyè fèsì sí ohun gbogbo tí àwọn èèyàn náà sọ lọ́kọ̀ọ̀kan èjèèjì tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ gba gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nímọ̀ràn kí lóhun tí wọ́n wí ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. gbogbo wa tó wà níbí la jẹ́ abiyamọ. téèyàn kan tó bá ti nà kankan báyìí sọmọ ọlọ́mọ gbogbo yòókù gbogbo wa yìí làwọn gbárùkù tí igbó tó lè ṣàṣeyọrí. ó túmọ̀ sí pé bá a ṣe nà ká sí Oyètọ́lá wà ní orí 19 yòókù ọ̀dọ̀ wa ló ń bọ̀ ọmọ tiwa náà ṣàṣeyọrí òde tán ẹ̀dí abára wọn sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀ nígbà tí alága ń sọ̀rọ̀ nínú mítì tá a ṣe chairman council wọ́n sọ àwọn nǹkan pé àwọn èèyàn kò lọ mójútó àwọn tó ń gba káàdì ìdìbò. mítì tá a ṣe yóò dá o bíbélì ní ká má ṣe kọ ìpéjọpọ̀ ara sílẹ̀ ṣùgbọ́n tí ò bá tí ì gba káàdì ìdìbò nítorí kò ràn wá lọ́wọ́.
wọn kì í fi ẹnu ṣe o mo fẹ́ràn Oyètọ́lá mo fẹ́ kó Oyètọ́lá padà lẹ́lẹ́ẹ̀kejì káàdì ìdìbò lèèyàn fi ń sọ̀rọ̀ o àwọn tí ò bá tí gbà ẹja lọ gbà àwọn tó bá ní ìdojúkọ ẹjẹ kan sọ fún wa àwa táwa náà bá wá jẹ́ olórí wọ́ọ̀dù táìmì ìkọ́lé èèyàn máa sọ pé mo fẹ́ fa èèyàn kan lulẹ̀ mo fẹ́ ṣọ̀tá ẹnìkan tẹ̀lé ẹni tó bá ti dúró báyìí tó léèyàn kò ní lọ ó kò ní kò lójú kan tó bá ti bísí jù láti máa destroy àwọn èèyàn káàkiri iṣẹ́ tó jẹ́ primary iṣẹ́ kan wà sílẹ̀ ò ní lè mójútó ìbúdé pọ̀ a ní ìdí àti máa jáde lójúlé ẹ ti mọ bá a ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ ẹ mọ̀jà rẹ̀ pẹ̀tì sínú ilé o mánà ò ní sọ̀kalẹ̀ wá látọ̀run a máa ṣiṣẹ́ fún yín o tẹ́ ẹ bá ti rí pé wọ́n bá àwọn èèyàn wá sọ̀rọ̀ wọ́n fẹ́ já wọn gbà ẹja tètè mọ̀ ẹ̀yin náà lọ bá wọn sọ̀rọ̀ nínú ilé a gbọ́dọ̀ máa kò sí ní a gbọ́dọ̀ pẹ̀dí o ìbò wa ń bí wọ́n wà ní ìbòkun ẹni pé lídà wa lè rèé sọ wọ́n nígbà tí gómìnà wá èrò tá a rí bì níjọ́ tí gómìnà wá nígbà tí Arẹ́gbẹ́ṣọlá gan wà nínú ìjọba a níwò èrò tó tó bẹ́yẹn rí torí pé àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ wọ̀nyí sábà jáde sí wa àwọn ọmọ ẹgbẹ́ náà la máa wà bẹ́ẹ̀ mo lè ká ẹgbẹ́ tẹ́lọ̀ wà bẹ́ẹ̀ ẹgbẹ́ mẹkáníìkì wà bẹ́ẹ̀ ẹgbẹ́ ayádẹ́sà wà bẹ́ẹ̀ tí bábà wà bẹ́ẹ̀ tí photographers wà bẹ́ẹ̀ ẹgbẹ́ aláṣọ wà bẹ́ẹ̀ kí lọ́nà ò ṣe fún wa àwọn tí ó dìbò fún wa nìyẹn ẹ wá wo bí Ọlọ́run fi yín pọ́n wa lé lójú gómìnà ògbòkú tí wọ́n ti rò pé iná ọ̀tá wọn jó àjórẹ̀yìn kò rí bẹ́ẹ̀ mọ́ o ní nǹkan tí gómìnà rí jọ yẹn ó fi ọkàn gómìnà balẹ̀ wípé dúdú lọ́dọ̀ máa sọ wọ́n fẹ́ ká ṣiṣẹ́ tọ́ street meeting wa tá a pè ní unit meeting ẹ̀jẹ̀ ìpàdé àdúgbò ẹ̀jẹ̀ a máa lọ déédéé ẹ̀jẹ̀ a máa wo records àwọn èèyàn àwọn wo láàrí ta ló síìkì ta ló wà ní ta ló ní ìdojúkọ kan ẹ̀jẹ̀ a wá wọn lọ èdè tí apá àwọn ò bá lè ka ẹ̀jẹ̀ a sọ fún wa àwọn tẹ́ ẹ bá rò pé irú wa ní ìdí pé ká lọ bá wọn sọ̀rọ̀ nulẹ̀ ẹ̀jẹ̀ a lọ bá wọn sọ̀rọ̀ kátọ̀ sójú kan ló lè rí wo nǹkan tó wà lẹ́yìn ẹ jẹ́ ká múra síṣẹ́ ẹ jẹ́ ká lọ wọ́ unit by unit ilé by ilé ká lọ máa kàn báàsì ọ̀nà àrùn wà lọ́wọ́ ẹ jẹ́ ká wá sọ fún àwọn ará àdúgbò wa ẹni tí ò bá ti gba káàdì kó lọ gba káàdì ẹ̀ nǹkan tá a lè fi dìbò yẹn nìyẹn ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wá ń wá bí náà ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wá bí tí ò ní lọ sí world meeting náà wà equally important ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ bíbélì pé ìgbàgbọ́ máa ń wá nípa gbígbọ́ àti nípa gbígbọ́. ìkan látàfin tá a mọ̀ dáadáa wọ́n wà fi tẹ̀lé yín yóò wáyé wà wò ó. Yóò fi ṣẹ́gbọ́n. ẹ ní ṣiṣẹ́ ṣe èmi ò mọ̀ pé bí wọ́n ṣe rìn nù. bá a ṣe ń tòun. ṣùgbọ́n ẹ̀ sì lè ṣèrànlọ́wọ́. márùn báyìí. káàsì là márùn pẹ̀lú tẹ̀sí. ẹ mọ àdéhùn là wá ń ṣe yìí o. ẹ má dé ọ́fíìsì ẹ̀dùn márùn lọ o. sí kété tọmọdé.
When you catch my eye